ṣe wù kó gbóná tó, alágbára tó ń sọ ìrètí wọn dòfo, tó ń sọ ìrètí wọn di asán, ọfà ikú àìrí bàbá yóò wọlé ka mọ́lẹ̀. Ayérayé o, mo bá ẹ̀dá àwọn ènìyàn rẹ sọ̀rọ̀ lónìí, ẹ ò ní gbàbọ̀dè ọ̀tá mọ́. Gbogbo ohun aṣebi èyí tó fẹsẹ̀ múlẹ̀ lórí ayé yín lónìí, ilẹ̀ gbé mì. Láti òní lọ, mo pa láṣẹ ogun tó jẹ́ ọgbẹ́ ọkàn lọ́kàn yín yẹn, lọ́wọ́ bó ti wù kó rí, ibikíbi yòówù kógun yẹn ó sowọ́ mọ́, iye àwọn káwọn yòówù kó pilẹ̀ ogun yẹn, lẹ́ni a fi ẹ̀jẹ̀ wọn kásẹ̀ ogun yẹn lẹ̀ láyé yín. Àwọn àgbàlagbà nílẹ̀ wa níbí wọ́n ní ewúrẹ́ tó bá da fánù, ẹ̀jẹ̀ ẹ̀ náà fi ń kó. Ohun tá a dẹ̀ kọ́ ni pé ẹni tó gbẹ́ kòtò lájì sí, ẹni tó já ọgbà tútù lejò bùṣán. Mo pa láṣẹ lónìí, akọ́ pé kí idà ọ̀tá ó padà sí wọn lọ́kàn. Gbogbo ẹ̀dá tó lọ́wọ́ nínú ìbànújẹ́ tó dé bá ayé yín lórí ìrìn àjò yìí, iye àwọn tó sokùn mọ́kùn, tó sọ̀rọ̀ mọ́rọ̀, tó sọwọ́ mọ́wọ́, tó so ewé méwé, tó segbò mégbò, tó lo ẹ̀yà ara wọn abẹ̀mí gbogbo, tó kó pọ̀ láti dáná ìbànújẹ́ sínú ayé yín. Bó ṣe wù kán pọ̀ tó, a fi ẹ̀jẹ̀ wọn kásẹ̀ ogun yẹn lẹ̀ láyé yín lónìí. Mo wá pa á láṣẹ, láti òní lọ, ẹ lọ rí bá ti ṣe. Mo bá ẹ̀dá yín wí, ẹ rí ọ̀nà gbégbà. Ní gbogbo ọ̀nà, agbára tó ń pilẹ̀ ògo fúnni ténìyàn kì í fi ń làágò mọ́ lórí ilẹ̀ alààyè, ó wọnú ayé yín lónìí. Mo bá ẹ̀dá yín sọ̀rọ̀, ẹ̀yin orí wọ̀nyí, ìkorò inú ayé ẹ ò ní fẹnu bà á mọ́. Àṣẹ ni mo pa, mi ò dá lábàá o. Ẹ̀dákẹ́dá tó bá tún dúró ní kọ̀rọ̀ pé òun fẹ́ gbomijé lójú yín, lórí ara yín ni, lórí ọmọ ni, lórí ìlera yín ni, lórí iṣẹ́ ni, lórí ìṣúná yín ni, lórí ohunkóhun nípa yín, pé òun máa gbomijé lójú yín. Mo pàṣẹ, òòlù ọ̀run kó kàn án pa. Èyí tó kù nínú ìrìn àjò yín láyé, ayé yín á kún fún ìdùnnú, ayé yín á kún fún adùn, ayé yín á kún fún oyin. Mo sọ lónìí, mi ò dẹ̀ dá lábàá, ọjọ́ tó ṣòro kò ní dé bá yín láyé. Bẹ́ẹ̀ lo 200 years lórí ilẹ̀ èèpẹ̀, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì ti wà, èyí tó burú nínú ayé ẹ ò ní fara bà á. Bí mo dẹ̀ ti wí lónìí, àṣẹ ọ̀run gùn. Bàbá ògo ni forúkọ ńlá yín. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, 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 hallelujah. Thank you, Father. Hallelujah to your name. Hallelujah to your name. Hallelujah to your name. Thank you, Savior. God bless you, Mommy.